Afire lọjọ gbogbo Oluwa to yin ayo wa lere wa o orire afire lọjọ gbogbo ayo olusegun idunnu wa lere wa o orire afire lọjọ gbogbo fun gbogbo eni ti o ba ti mo olohun iyo le mi nje emi lo mo orule kuku yeye oni abere pere mo bere omo agbagba yoke yalu ni mi ikere ni le baba to bi mi lomo ibare o ni mo se kin to ma lo ibare o eledun mare to dirun si dada lori ti gbogbo aye wa n pe dada olowe yo dada ogbegun alade ori kuye Lydia, Oluwa toyin oye niran ni mo wa ki lode toni. Oluwa toyin daku mo bo ni gba gede ojo tin lo. Iji ti mo ji lo royi Olorun iyo e mo gba bi mo tin wi. Ipe dile ola Yusufu lo ji mi. Won ni Olorun iyo o. Oni lojo ibi eni mi dada. Eyan pataki ti mo ba rode awelewa eleyin drege. Abi wa tutu bi adaba mo fe ki o ba mi ki dada. Oluwa toyin se mo bo loke behun ni Olorun iyo le mi nje o jajo gesin oro de lawon baba to bi olomo ipe tumodu sani le ibe ni lawon baba teyin wo ki o bi ologun eru o ani wo ki o emi o ki o emi o ki o bi olodun iwo fa o ni mo fi wa so pe ijesa ni meire o Ijesa ni meire o ero ka lo ka jore lu ijesa ni meire o ipetu ijesa ni mo wa ni lawon baba to bi olomo ijesa moro omo eleni ateka omo eleni ewele ijesa be ni omo olobi to po le omo olobi kan wowo tiriwo omo olobi kan wowo tiriwo obi to fe teni awo sapo eni eyi to fe teni awo sinu gbo eranko buruku aro muje le omo arapo gbo bisi olohun iyo lo nki lowo ijesa oridi sana o ilele ro wa ti munaroko omo ye niran o je nki ore le ogun ra lu omo olobi kan ja sowo mo ni won ki ore le ogun ra lu omo olobi kan ja soro eni ba ja kan egba kan ni ma gba bi mo tin wi en ba ja meje egba meji eni ba ja meta en ba ja merin egba merin eni to ba ja marun egba marun eni ba ja meva egba meva en ba ja meje en ba ja mejo egba mejo eni ba ja mesan egba mesan e wa re ni to ba sa me wa pe o ohun lo se ro wa pe ola niro omo eleni ewele ijesa dudu legbon pupa laburo ijesa osere omo olobi to po o le osere omo olobi seje osere niyin omo olobi sefa osere niyin omo olobi sedilogun omo ateni gbola o eleni ateka omo eleni ewele Oluwa toyin dakun mo bo ni gbagede iwo ni mo nko bere fun o jajo re lo oko re lo ndregi mogun nile akinse lu gangangan o ndregi mogun o omo amula meji soju seye eji ni gbe ni o ara ilagbe de omo aworin turin ro ondo kan o gbodo jewe ran wa o si gbodo wa gbongbo ibe alagbede kan ki tewo gbowo wa pe ndale ki mo lo ni ire mogun lo tin bo o ba mi musuwa emi na o ni ba omo ko wa lagbede ondo be pe yin o ni daja mo o daja le mo mo pe yin bodola ondo meji ula meji ondo meta ula meva ondregi mogun o se ba gogo ide ni won fi mu mi nile baba to bi yin lomo a se yiza modun olola baba mi idile ola yusufu lo pe ki mo ki o ni gbeje gbejo ola sukan mi ni ki n ki o
aya kin se li ma gbo bi mo tin wi olaju nbo oni kin kyo dolapo na ni kin mo kyo anjola oluwa teni ola atolato mi wa gbogbo won lo ni kin mo kyo ni gbeje gbejo bo ti wa sojo ibi loni ko ma ni jase mo fun olola olohun ba iwa to se todun yi lo se mi ninu owo ninu omo ata iku ti se bale oro lola baba mi ase isamodu o.